Ojo aka bi e koko Yoruba. Awon toko Olorun ba ro won loju. A le ma ko ni ro won loju lojojumo. E je wa hu to ka ni le koko Yoruba. Sita Yoruba ni e. Gbajabiamila omo Yoruba ni e. Olu ase mi. Ebe gbaju yin sile. Won ko wa ma sha. Won ko wa mole. Won yi wa na. Ebe jo ko sile. Iya je wa wa si ni gbogbo Yoruba. Wa si ko se na ba se na jo. Yo ba si so ni so a ti gbe yi. O ya ka si o le. Ka ka si so mo. Iya yi se o wa ki ni gbogbo Yoruba. Aju aju awon olowo de e la mo ka soro e ma da te e ma riwo e ti so tele tele gbogbo Yoruba e to yi ba mo ti n sa fun ti e ja be ka soro iya ri se o pa gbogbo Yoruba iya ri se o pa gbogbo Yoruba o ba gbogbo ya de e fun gbogbo wa laye. Awọn ọmọ mi bọ̀. Ẹ̀fún gbogbo ara rẹ̀. Awọn ọmọ mi bọ̀. Ẹ̀fún gbogbo ara rẹ̀. Ìyá ìṣẹ̀ ń pa ọ̀. Ìyá ìṣẹ̀ ń pa ọ̀. Ẹ̀ṣẹ̀ mi káyọ̀ tí ò fẹ́ ká sọ júmù. Ká ká sọ̀rọ̀. Kọ́lá wọn lọ ò bá bínú. Àwọn èèyàn yóò sọ púpọ̀. Lẹ́ẹ̀kan sí Spíkà Femi Gbajabiamila gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nínú House Federal House of Representatives House of Senate gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nínú Judiciary gbogbo ẹgbẹ́ ẹ̀jẹ̀ Mínísítà ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Gọ́ọ̀nà yóò bá sí Solution ẹ padà wálé àyíǹde wá sí i. Ẹ fi iṣẹ́ sílẹ̀ owó ayé fúdì. Oyè fún lórí ahọ́n. Tí wọn náà bá ní òfin lórí ahọ́n.